Fìlà, àlékún ẹwà àti oge àwọn ọkùnrin nílẹ̀ Yorùbá apá kìíní. Yorùbá ò kẹ̀rẹ̀ tó bá dọ̀rọ̀ ìmúra, ìtúnraṣe, oge ṣíṣe, ṣíṣe ẹwà lọ́ṣọ̀ọ́ àti ìrísí. Kò lè má rí bẹ́ẹ̀. Látìgbà ìwáṣẹ̀ ní ìran Yorùbá ti máa ń ṣàlékún ẹwà àti ìrísí wọn. Wọn ò fọwọ́ kékeré mú ọ̀rọ̀ ìmúra, ìwọṣọ nítorí ìgbàgbọ́ wọn ni pé tí wọ́n bá pé èèyàn kan ní ọmọlúàbí, ó ní irú ìwà, ọ̀rọ̀, ìrísí, ìmúra àti ìṣesí tí wọ́n gbọ́dọ̀ bá lọ́wọ́ onítọ̀hún. Bó tiẹ̀ jẹ́ pé àwọn obìnrin ni wọ́n kúndùn oge ṣíṣe àti ìmúra jù, tí àwọn nǹkan èlò wọn sì pọ̀ ju ti ọkùnrin lọ, síbẹ̀ ọ̀rọ̀ ìmúra lọ́nà tó yẹ nílẹ̀ Yorùbá kò yọ àwọn ọkùnrin àti ọmọdé náà sílẹ̀. Ọ̀kan pàtàkì nínú ìmúra àwọn ọkùnrin láyé ọjọ́ òun títí di òde òní ni fìlà jẹ́. Fìlà ni wọ́n ń pe ìbòrí táwọn ọkùnrin máa ń dé sí orí nígbà tí wọ́n bá múra. Láyé ọjọ́ òun kò wọ́pọ̀ kí ọkùnrin ṣí orí rẹ̀ sílẹ̀ ní gbangba, àyàfi bó bá jẹ́ ẹrú tàbí tí ó wà lẹ́nu iṣẹ́ ọba tí iṣẹ́ ọ̀hún kò sì fààyè gba dídé fìlà. Yorùbá gbàgbọ́ pé láìka ipò téèyàn wà tàbí iṣẹ́ téèyàn ń ṣe, ó ní irú fìlà, ìyẹn ìbòrí tó yẹ fún ọkùnrin náà láti dé lẹ́yìn tó bá ti wọ aṣọ tó yẹ tán. Ìdí rèé tó fi jẹ́ pé bí àwọn ọdẹ ṣe ní fìlà tiwọn, bẹ́ẹ̀ làwọn àgbẹ̀ ní, akọ̀pẹ, alágbẹ̀dẹ, olóyè, ọlọ́lá, baálẹ̀, ọmọdé àti àgbà máa ń dé fìlà sórí. Ṣé ìrínisí ni ìṣenilọ́jọ̀, bá a sì ṣe rìn làákò ni, gẹ́gẹ́ bí òwe Yorùbá ṣe sọ. Bí fìlà táwọn ọkùnrin máa ń dé yìí ṣe jẹ́ oríṣiríṣi, bẹ́ẹ̀ ni ọ̀nà tí wọ́n ń gbà ṣe yàtọ̀ sí ara wọn. Ó sì ní irú aṣọ tàbí nǹkan èlò tí wọ́n máa ń lò láti ṣe àwọn fìlà wọ̀nyí àti irú òde tí wọ́n máa ń dé fìlà náà lọ. Ohun míì tó tún ṣe pàtàkì ni pé àwọn ọkùnrin kì í wulẹ̀ dé fìlà ṣákálá bó ṣe wù wọ́n ṣá. Ó ní ọ̀nà tí wọ́n máa ń gbà dé. Dídé fìlà yìí nígbà téèyàn bá múra òde ni wọ́n ń pè ní gígẹ fìlà tàbí kéèyàn gẹ fìlà. Bẹ́ẹ̀ sì rèé, gígẹ fìlà ní ìtumọ̀ ó sì pín sí oríṣiríṣi ọ̀nà. Bí èèyàn bá gẹ fìlà rẹ̀ sọ́tún, ó ní ohun tó túmọ̀ sí. Bí èèyàn bá sì gẹ̀ sápá òsì, èyí náà ní ìtumọ̀ tirẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lára onírúurú fìlà tó wà nílẹ̀ Yorùbá ni àkẹtẹ̀, fìlà gọ̀bì, fìlà abetí ajá, fìlà ẹtù, fìlà kúfí, gbèrí ọdẹ, gbèrí àgbẹ̀, fìlà ẹlẹ́mu, fìlà ìkòrì, fìlà onídẹ, àdìrọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní apá kejì àpilẹ̀kọ yìí, a ó máa sọ bí wọ́n ṣe ń ṣe ọ̀kọ̀ọ̀kan àwọn fìlà yìí, bẹ́ẹ̀ la ó tún sọ̀rọ̀ nípa ibi tó tọ̀nà láti gẹ fìlà sí. Lẹ́yìn èyí, a ó mẹ́nu bà àwọn òwe ilẹ̀ Yorùbá díẹ̀ tó bá fìlà àti ìmúra mu. Faith Adébọ́lá ló ka ìròyìn yìí fún Ìta Fàájì.